oníṣọdún bànújẹ́ àríkàtà rẹ o ọmọ Bepo ọmọ wàmọ ẹkùn ní Ijesha ọmọ Òṣùpá lẹ́kì amóròrò lágbo bàbá rẹ ní Fúlàní Ìjẹ̀ṣà tí ń dààmú pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ọmọ darandaran tí daran kákó àkàrà kù méjì nínú agbada tiẹ̀ lákọ́kọ́ o ọmọ Bepo ìwọ lápè èjì ọmọ akínì ọmọ èrìpèrí gbóná àjòjì ò gbọ́dọ̀ wẹsẹ̀ níbẹ̀ àjòjì tó bá wẹ ẹsẹ̀ níbẹ̀ á dohun ẹbọra ni. elébùté wuyì ní okun àkàrà rùgùdù wuyì ní Ìjẹ̀ṣà àkàrà Ìjẹ̀ṣà tó bá tutù lẹ́yìn agbóná janjan nù. ìṣó nílé Bepo ọmọ ọmọdé láyè ètòrò òrìṣà lọ́yìn ẹrú jẹmọdé láyè nílé bàbá rẹ̀ òrò ọmọ ní èrè ọmọ orí àìrẹ̀rù dé dádé òrò ọmọ aládé jẹ́jẹ́ fún ni ọ́ nílé bàbá ẹ̀ ọmọ fàlà ṣòrìṣà ìwọ nìràwọ̀ ọmọ kò jẹ́jẹ́ ẹyẹ ìràwọ̀ ọmọ kò jẹ́jẹ́ ẹyẹ ọmọ àjòrí ìwìn ìwọ lọ́mọ agbé funfun lé funfun nílé bàbá tó bí ọlọ́mọ olúfadé òròlú máa jà tẹ́sùn o ìwọ lọ́mọ aládé jẹ́jẹ́ fún ọmọ òtòkò Yorùbá rúbọ wọn àgúnyán kókó bọ̀ wá bọ̀ Adéfọlájù o aya onífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ adádé owó rẹ̀ mọ ìpè ọ̀ ní ẹ̀rù jẹ̀jẹ̀ Adéfọlájù àríkẹ́ ọmọ mo níyàwó gàtẹ́ o mo lẹ́kọ̀ọ́ nílé mo jẹ́ láfunfun ìyá
àlọ́ ọmọ erin gangan lé ọmọ erin gangan òde ọmọ ogun lágbà ikú lájẹ ikú kọ̀gọ̀kọ̀gọ̀ lórùlélẹ̀ yeye tó bí ọlọ́mọ ọkọ̀ adéfọlájú o jẹ́ ń túbọ̀ délé ọlọ́jọ́ bí òní adéfọlájú ẹni tí ìwé mímọ́ sọ nípa tiẹ̀ wípé ẹ̀mí gígùn àti àlàáfíà lolúwa yóò fi tẹ́ ẹ lọ́rùn o ẹni tí ìwé mímọ́ sọ nípa tiẹ̀ wípé kó dìde kó tan ìmọ́lẹ̀ ó ní Àríkẹ́ Adéfọlájú tan ìmọ́lẹ̀ nítorí ìmọ́lẹ̀ rẹ dé ògo olúwa yóò sì yọ lára rẹ. Àríkẹ́ aya Bímbọ́lá o èyí rẹ ló bí ọ ọmọ wádìí múlà ní sàwàrà ọmọ òṣèjẹta ṣẹfẹ nílé yèyé ẹ o ọmọ oníyan Oriki èyí tó balẹ̀ ó dúdú àṣùwà ọmọ ọmọdé láàyè o ẹrú jàmọ̀dé láàyè nílé bàbá rẹ ọmọ Bepo ní Ijesha ìwọ lọmọ màràmàrà tíra pẹ̀rú lóòjọ́ o ọmọ Bepo Fúlàní Ijesha ti ń dá wọn jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ ọmọ ọmọdé láàyè máa gbádùn ara rẹ̀ á lọ ó ti ṣọdún èyí ó ṣe tẹ̀mí ìtòwó tọmọ ọlọ́dún wọn kì í gbọdún jẹ àkànàmọ̀ gòkè gbọdún jẹ àìmọ́wù Adéfọlájú o ojúmọ́ rẹ ti mọ́ o màmá Oriki Ayọ̀bánkálẹ̀ ewébì yìí mo ní ojúmọ́ rẹ ti mọ́ ó ṣọdún èyí ó ṣe tẹ̀mí ìtòwó tọmọ lágbára Ọlọ́run tó dáyé wàá pẹ́ bí mo pẹ́ tí í pẹ́ o wàá gbó o ní gbogbo ìyà o ní pẹ́pẹ́ sí wàá pẹ́ láyé Àríkẹ́ nítorí májẹ̀mú Olódùmarè sí ọ ní mọ́ gbàgbé Psalm 91 níbi tí Ọlọ́run